ilu ni baba orin ti o ba ti si ilu ko le sorin sakara je ilu ti o ma mu agbo wa du nitori ti o ba si ilu ko si orin ti orin ba wa ilu wa ko si bi a se le ko orin ti o ba si sakara abi apala ti o ba si ilu ko si bi a se le ko orin ti awon eyan le ma jo dada ko ma du but eni to lohun ohun le je keyan du pe mo nife ohun re sugbon lati fi oyin ati adu si ilu ati orin omo iya ni won nibi ti e ba ti rilu e ma ro ayo mi kun oro ko ma ma re se bi dele le odo ni me kun o oja onilu o ba wole idi pe ibi kan lo nje be olohun ki idi pe orere lo ma mu se lori ta seri gbogbo to wa nbi bayi nisin ohun re papo rara ohun won o jora won ohun baba legba ko jo taburo baba legba ohun sakara nla ko jo ti sakara kekere so ohun sakara kekere ko tun wa jo ti e tan pe ni bakin yen to je bi alaarin ega alaarin la ma npe yen ti alaarin na ko tun wa jo to mele so en to ba de fera lu nsin to ba ti nbo ti mo nkan to fera so alaarin lo sakara lo fe ni sakara nla lo fe ni abi ewo lo fe legba lo fe ni so won tan ra won ti mo nkan ti awon fe ra ki pa ala ma so won pe ran bai ran bai back en ti o ba mo nkan pe elu elu mi le wa nsin pe church lo fe ra fun a bere pe kini kan ti bo ni won se nlu to ba ni ilu pe awon tan mo lead ni ati mo pe sakara ni yen so sakara la ma fun so to pe ni eyi to mo a to ba so pe ayi toju e kire abi ti kini kan lokan awon to ba ti so bo se mo ndun temi to elomi mo ilu a so pe bai bai lo si ri a ti mo pe alaarin lo nso yen yen court so a to mo pe court na a mo pe ni backing a ni pe alaarin so o na lo lo si soruko o na o je ilu so pe ko si o bo won se wa wa yi nti e bo won se wa wa yi ko wa seni ti o ke nlo nti e awon church nlo awon juju awon juju nlo awon ni fuji awon tele fi sere ni yen kodu yi so o je so pe gbogbo eya to ti ba di je bi onilu ni style ni bi ilu yen parapata ni won nlo e buju ele se toyi o ni pepe ta ma fun legba lele legba la ma pe sakara na ni o but mi dai pe yusuf baba wa yusuf ola tun ji lo kokko nlo lo nlo loju labala tin pe ni legba sungbo ya se bawon eyan se wa n de si agbara won igbeju awon eleyi mo ko da ibun ge tan lo tele gbogbo e tun ju bayi lo e to tobi ju pa pata ni nsin eleyi I kan wa tele tele pe ni oju e gan o fe to bayi o fe de le lo daada so awon ewon awon boss tan wa n tan si won le lo mo so bi an ba se nbe wa lanu se mo reduce owo so eleyi gangan ni sakara atele leleyi atele atele leleyi so igba to wa ya igba to ya lawon kan le pe ti awon ko tun le tele so pe le tun tobi ju to pe eleyi tele me ba gba mu ko le fi lo ko le fi lu ilu atan pe ni alujo tori alujo eyi bo se tun wa wa o to tobi fun eleyi elomi o te pe ni eleyi ni ilu to n le lu ko le fi lu alujo yen eleyi lo le fi lu alujo so owo won ran ilu jura won lo elomi alu ti tobi ju pe won owo won o yi dada won o ri fi lu ilu dada so e wa wele ni sin bo se wa wa yi bobo to wa en to lulu fun ayuba n to wa n lo ni eleyi lo n lo o nikan lo je en to je pe owo e fe ran ilu ju na an tan ku ni sakara le ni ko si ru te gbe fun ti o fi lu ilu ko si ru te gbe ti o fi atalujo ni ati gbogbo ogoga alujo lo nje so bo se wa yi ko si bi to won le lu nti e
lati fi lu gbo eni ilu se ma eh an pe nkan na ninu ri ni ton lu fun barista o na tin lo tele but o na ti e ma ti pe o na tin dagba o na ti reduce owo ensin so iru awon eleyi ensin lo na saba lo ensin so be babalegba aburu babalegba so sakara lele okay sakara ni so gbogbo ran tun wa ni aburu aburu sakara lele so ile la npe ni backing o m la fin back sakara but a le pe ni alaarin na ma saba npe so ta ma se alaarin na ma saba npe so ile kekere wa ni omele ohun gangan wa ni ilu bo se wa yi tori bi ogun won ba bi won ba lulu lo si gbogbo won ba stop omele ele n to ba mu omele stop a je pe olorun yen so pe ki won palu patapata ki secret nikan ma dun labe ka bi pe nkan kan ma bi ko pe nkan bayi lo nfe bo da pe wa de so pe ki secret ko se kini kan omele na lo ma ni ko tele saka o le ever koko tele omele lo ma ni ko koko tele bi da be ni pe ohun lo sise ju As time goes on and things were getting better, Ade Onilu became a force to reckon with in the industry. His stewardship opened his eyes to better ways of making the Sakara drums. Ade was able to come out with a more flexible format of inventing the Sakara drums, which became a global appeal. to ma so pe o mo npa ilu yi ko ra ilu temi gan ni won to pe ngba temi kokko de bi an se tele mi to modernize mi da pe bi won ba kimi ti kakiri mo ti orisirisi so mi mo wa modernize ba tele won a lo okun ngba da ba lo okun tan wa se tun lo waya okun yen repele ngba mo pe ah okun yi ko sise kankan lara sakara so mo wa yo okun kuro wa ngi okun a kan fi waya mo ti be sin se niyan iyen tun wa daju ita nse tele lo so gbugba di pe olorun ki gbugba ye gba niyan so ko si pe boya kini okun yo sise kankan nbe so mo se wa mi wa di pe mi wa n gbe okun kekeke bayi so